Òǹkà Yorùbá ọ̀kan dé igba. 1. Ọ̀kan, ọ̀kan. 10. Ẹ̀wá, ẹ̀wá. 20. Ogún, ogún. 30. Ọgbọ̀n, ọgbọ̀n. 40. Ogójì, ogójì. 50. Àádọ́ta, àádọ́ta. 60. Ọgọ́ta, ọgọ́ta. 70. Àádọ́rin, àádọ́rin. 80. Ọgọ́rin, ọgọ́rin. 90. Àádọ́rùn-ún, àádọ́rùn-ún. 100. Ọgọ́rùn-ún, ọgọ́rùn-ún. 110. Àádọ́fà, àádọ́fà. 120. Ọgọ́fà, ọgọ́fà. 130. Àádóje, àádóje. 140. Ogóje, ogóje. 150. Àádọ́jọ, àádọ́jọ. 160. Ọgọ́jọ, ọgọ́jọ. 170. Àádọ́sàn, àádọ́sàn. 180. Ọgọ́sàn, ọgọ́sàn. 190. Àádọ́wàá, àádọ́wàá. 200. Igba, igba.